nga t'olong ba je ki yo ba o debe nana di ran ran ni jenu sey yo ben kaniti o fe mo ta yo ba fun oloselu ba so konrin ba so bere be mo de jagba to je pe ife yo ba to lohun niyan ko de nu e se soju wa ni tun se baje wa leyin le yo ba be lo asipo ta wa yi ko ye ka o yoruba mo binu ara wa ko ye ka mo ja si ipo ko ye ka mo ja sagba imi mo ta nja sagba si mo ta nja si po si na to lo ba ti yen de geje ka ti leyin ki gbugbu wa jo le debi ta nlo gba to lo yan mose gbugbu awon se teni aro ni teni awon to ju mose lo wa nbe ẹnìkan ló pìtàn fún mose tí mose fi já nínú àwọn fámìlì rẹ tó ń jẹ jù nígbà tí mose kọjú ogun sí wọn tó ń bá wọn jà torí pé mose ni olórí ogun farao àgbàlagbà tọmọ ìtàn mose tó ń bí mose lójú ẹ lọ sọ fún mose pé moses fámìlì rẹ ni wà mọ pa wá mọ ọmọ tó ń sèlú àwa fámìlì rẹ ló ń pa síbẹ̀ nìkan lọ sọ fún òun náà dẹ̀ tún bẹnu ẹ tó tẹ̀lé mose lẹ́yìn kò sọ fún òun ju mose lọ kò àwa yorùbá a mọ bínú ara wa a mọ torí ohun tá a fẹ jẹ a mọ ba ohun tá a fẹ jẹjẹ ọ̀pọ̀lọpọ̀ yorùbá rò pé à ń se fíìmù lórí nǹkan tá à ń se àwọn kan ni wọ́n tanra wọn ni àwọn kan láwọn tí ọmọ kankan àwọn tiwa ni àwọn ń wò àwọn àlà wọn ń wò wọn ò wọ́ ọlọ́run tó dá wa ọlọ́run ò lè dá wa fún ìyà jẹ tí wà láwọn ń rò wọn ò rò tọ́lọ́ tó dá wa tí àwọn fìyà jẹ bí wọ́n ṣe fìyà jẹ wọ́n ṣe ọlọ́run náà fìyà jẹ ọlọ́run ló dá wa òun ní tọ́ wa òun ní bọ́ wa òun ní tún sìn wa torí pé ta bá jí sìn á ní wọ ọlọ́run jíjí tí mo jí yìí kò sí ohun tí ń jẹ fún mi a máa rin ọlọ́run sẹ́ àbí ẹ̀kọ́ ni yóò sì jẹ ọlọ́run mọ̀ ń jáde lọ lé ní mọ̀jì ń jáde lé kú lọ́wọ́ ṣe security mi ọlọ́run yóò sì mọ ṣe security wa òun ló sì dá wa a tún wá gbà ní security kábíyèsí rẹ ọlọ́run bá tó lọ sí nínú gbàgbọ́ yorùbá sí ọlọ́run yóò gbé yorùbá délẹ̀ lé wọn láìpẹ́ láì jìnnà ogun fúlàní ajínigbé agbẹnipa rẹpì yóò parẹ́ lẹ yorùbá balabala gbogbo ẹnikẹ́ni tó bá ní ogun fúlàní ajínigbé yìí tí wọ́n sì ń jí wa gbé tí wọ́n pa wá tí ń tún sọ̀sọ̀kúsọ tínú rẹ̀ ń dùn tí ń sọ pé ẹ ṣé fúlàní ọ̀pá wọn lẹ haúsá ni ṣé wọn pa wọn lẹ ibo ni àwọn orú àwọn yẹn bẹ́ẹ̀ wọ́n parẹ́ tìrátìrá. gbogbo ẹnikẹ́ni tọ́jú ọmọ yorùbá tí ń pèrè lọ́mọ yorùbá tọ́jú ọmọ tá à ń ṣe yóò dùn mọ́ ó tún bú wa ọlọ́ba tó láyé tó lọ́run yóò bá wa bù ọlọ́run ló lè yẹ̀yẹ́ yẹn ẹ̀dá ò lè yẹ̀yẹ́ yẹn ọlọ́mọ yẹ̀yẹ́ wa mo yẹ̀yẹ́ yorùbá ọlọ́mọ jaranki yorùbá inú àìní jaranki yorùbá tọ́lọ́run ṣe fún wa yorùbá ọmọ tọ́lọ́run ṣe fún mélòó lára mi lé inú àwọn alágbára ti bẹ́ńlẹ̀ yorùbá alágbára yàpánlẹ̀ yorùbá tó ń pọ̀ gidi gan tó jẹ́ àwọn alágbára gidi ṣùgbọ́n aláyàjúra wa lọ tọ́lọ́mọ bá fẹ́ jẹ́ kó mọ̀pá alágbára ni a wá gbé ọ̀lẹ́ jáde ọ̀lẹ́ wa mọ̀ sí bí alágbára lójú wa alágbára. ọ̀lẹ́ yóò mọ̀ sí bí alágbára lójú wa tó ń pèrè lálágbára ìrònú máa mú wọ pé alágbára lèmi náà nà ṣùgbọ́n lẹ ló jí ẹ ọ yẹ kó gbà fọlẹ tó jí ẹ. ẹjọ ẹjẹ ká mọ yìí lọ pé rẹ lálágbára ẹ ọrọ ni tọlẹ alágbára ni mí náà njọ ni wọn dẹná èmi ò jiyàn rẹ pálágbára kọ ni alágbára ni ẹ ṣùgbọ́n yẹ kó gbà fún ọlẹ tó ta ẹjì pẹ̀lú gbogbo agbára tó ní ẹ gbogbo agbára tó ló ní pátápátá ọlẹ ló jí ẹ nígbà tó gun dé tó gun fẹ gbé ẹ lọ ọlẹ ló jí ẹ wọn yàtọ gbà fọlẹ yẹn kọ gbà fọlẹ yẹn pé òun lo ní sábà bí ẹ
oto wan binu ole o binu olorun ye ke en te ba den binu olorun ni dele le ri la la yo pare ase wa yo pare to gbo to ba gba fo olorun lori oro yoruba yo dele le ri ase omo tin sele lori oro yoruba nsin ase olorun ni en ti o ba mo ko lo mo no going back loro yoruba gbogbo nkan tán se ń sìn kọlá mama gbé sórí social media mọ́ ń sìn ẹ rí i pé ìrìn àjò tá a rìn ní nǹkan bí jarun a lọ pẹ̀lú àwọn ọ̀gá mi wọ̀nyí ìdájọ́ lọ a fún yín ní díẹ̀ jẹ a fún yín ní bá a ṣe dáàfin jẹ a fún yín ní bá a ṣe ń wọnú gbó yẹn lọ a bà táwọn fúlàní ti gbà lọ àwọn bàbá wa bẹ̀ ẹ̀ ó lé ní mẹ́fà tá a ní kẹrin ṣùgbọ́n àwọn tá a mú bẹ̀ a fún yín jẹ àwọn tá a mú bẹ̀ ọlọ́run tó ní wá ó lè mí mi lọ́dọ̀ mọ̀ pé ọwọ́ wa dẹ. ọlọ́run tó ní mí tó lè mí mi lọ́dọ̀ mọ̀ pé inú ogbó ta lọ ń jà àrùn yẹn o ipe o fúlàní mọ̀ pa wá bẹ̀. ṣùgbọ́n gbogbo ẹnu kọ́lá mo fi sọ̀rọ̀ mọ́tò ló ń bá a wí àwa náà wá ti gbọ́ ẹ rí i pé pàtà ń lọ gan àṣẹ fídíò pa ń lọ fídíò tẹ́ ní ẹ̀gẹ̀ pàtà dé la tó jẹ́ kẹrí pé kọ́mọ́dàbẹ ni pé àǹfẹ̀núṣe o tàbí pé báyà wọ́n ti sinmi àṣìmi o ó dìgbà tí yorùbá bá ti dé ilẹ̀ dé ní báyìí tí yorùbá bá ní òmìnira tàbá gbòmìnira tá a rí pé àlàáfíà ti wà fáwọn bàbá wa àtàwọn àti wa àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn àbúrò wa látò sinmi. ẹni tí yorùbá mọ̀ ni ọmọ fúlàní à ń jẹ mọ́sà wọn létí tí lọ́wọ́ ni a yẹ jẹ dàrẹ́ láìpẹ́ láì jìnnà a jẹ dàrẹ́ a dẹ̀ délẹ̀ lérí gbogbo ẹ̀yin tẹ jẹ́ brọ́dà mi tẹ wà á ń bí àtẹ̀yin tẹ jẹ́ mọ́mì mi ẹ gùnlẹ̀ mi ẹ̀yin tẹ jẹ́ sísá mi àjọ délẹ̀ lérí ẹ̀yin tẹ jẹ́ bàbá mi ẹ̀ ní parẹ́ sọ́nà bí ẹ̀yin bá jẹ́ bàbá wa tẹ dàgbà tẹ ti jẹ́ àgbàlagbà àwọn ọmọ tẹ bí wọn gbélé yorùbá dókè àgbà ohun táwa ń sá torí báwa ìkéré làwa fi ń sá àwa ọ̀dọ́ táwa ń sìn àwa la gbòmìnira fún yorùbá kì í ṣe pé àwọn ọmọ wa kankan mọ́ o ẹ gbàgbé pé àwọn òsè ti pa àgbè fọmọ nígbà tó ìpá àlà dédé yẹn ra ẹ bọ́lọ̀ lónìí ká bọ́ síta sọlọ mọ sàṣetì ni ọlọ́run ló ti wá síta kẹ̀wé kí mi bọ́ ta nà kí ni mò ń fẹ́ tọ́lọ́hún fún mi kọ̀ ẹ́ kí ronú mi lọ ọbẹ̀ pẹ̀lú kẹtọ́lọ́hún ti fún mi kọ̀ ẹ́ kí ronú mi lọ ṣáìdì pé mo fẹ́ mọ wọnú gbó kiri lọ fúlàní oríṣiríṣi ló ń kálukú ló ń sọ tiẹ̀ owó tí wọ́n náà dá tí wọ́n náà ṣe GoFundMe tí wọ́n náà dá fún gbòòwò tí wọ́n ṣe káàkiri táwọn pé ọlọ́run ti gbé 40 million fún ọlọ́run tó rí mi tó lẹ́ mi mọ̀ pé mi gba 40 million kankan mi gba kankan lọ́wọ́ ẹnìkankan àwọn kan tó fún mi lówó nu wọn in 6.5 million àwọn tí mo sọ̀rọ̀ wọn jáde ẹnìkan náà fún mi lówó owó tí wọ́n dá tí wọ́n dá rẹpẹtẹ tó pọ̀ tó wà lọ́wọ́ mọ̀rin àárígbà gbogbo ẹnu mo fi ń sọ àárígbà táwọn yẹn ń fọkàn sí pé ó ti gba 40 million ti gbà mi ò rí gbà madam mọ̀rin yẹn ó lóun ò rí gbà pé GoFundMe ò rí níṣìí owó fún wa èmi ò dẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀ torí pé owó yẹn kọ́ ni ọlọ́run fi ń gbé wa lọ bí ti ń gbé wa lọ gbogbo ìrìn àjò tá a rìn ń bí ojoojúmọ́ là ń dáná ń bí ọlọ́run ló dẹ̀ fún wa ṣe kálukú ń jẹ jíjẹ ń nu mímu ọlọ́run ṣètò jíjẹ fún wa tàbá dẹ̀ ń lọ bí tá a ń lọ à ń dekun sọ́kọ̀ à ń domi sí adé tọ̀ à ń dira ogun jáde. owó bàbá dábì ọ̀rẹ́ ẹ̀ ti jólẹ̀. alọ́ àti gbọ́ ṣùgbọ́n yíyọ ẹkùn wa jọba àpò ọlọ́run lọ́mọ́ yíyọ ẹkùn yẹn kì í ṣe tójó ṣùgbọ́n ká gbọ́dọ̀ sáwọn bàbá wa lẹ́nu torí pé gbogbo nǹkan tá à ń ṣe léde lóde òní yìí àwọn bàbá wa náà ti ṣetán wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sókè gbogbo nǹkan tá à ń ṣe bí mo ti jókòó tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ní
ojo ini ile ti ni oni 14 oni ojo kerin la osu keta 2021 mo se joko ti mo nsoro wa jule odo mi iku baba yi alase kejori sa lo nsoro o wa pelu Jesu tokio fun baba o ni risa ojaja adeyeyi Emi ta. Kabesi e ba se kabesi fun. O nbe mi ta wa ton soro nbi. Kabesi mo tun ba ti won igbe. Baba wa ujale. Baba da da. Baba ti soro soke ti pe oba ti oba support o tan se oni bastard ni. Be mo wa le yoba ni. Be ni. Gbogbo awon baba wa ati baba wa ni la ro ni gbogbo won kakiri especially awon ba Ogun state yen ti e do tan. Ujale. Baba mi olugbon o soro o se video be ri o bele o ni mo o bele mi bi keni olugbon be nbe ta yanya o gba awon baba wa olukere to ni mo kakiri en e akujo lo be ni o mo do ta won tin so fun are Buhari pe ti o ba sora e ko mo je pe ogun eleyo dabi ogun atijo to pe oba ni siwaju ogun gba na Atawo. Awo baba ti koleta. E ti gbo je mego. Awo baba ti koleta si Buhari pe. Ti o ba tete gbegbese lori oro baba ti npa awon. Wa sere. Ya ko nile wa ti kan ba nbo. Awo baba, awo baba o kabesi wa patapata. Patapata ni mo so. Gbogbo awon kabesi wa patapata. Won ti so fun are pe ti o ba tete gbegbese lori oro awon fe Fulani apani kan lori ile Yoruba bi mo to ba gbegbese lori e. Awon fun awon la won sigun. Emi mo so fun yin be. Ki la wa nberu fun? Ko si o. Ta lo so pa ni baba. Ali, Ali baba. Ja. Ali, Ali baba. Ke ba fe dun ma oru ma to ba fe deru ba wa ani igbo ja yoba o se gbe e gbe ja yoba e won se gbe ja yoba o se gbe won ton soro se se yoba ni won won ton ni ja yoba o se gbe omo bo ni wo se wo se yoba ile fulani lo bi yoba won na omo ale yoba ni won ni omo ko bi ja yoba se gbe bi o se gbe awa ti bo ta na be ni ato wa ko ani la ti bo ba ni ale yo ba jade owo baba do mi baba ko mi la fun yoba ta bi yoba awon gbe ja awon ofe omira a ko ko gba na beni ofun ni brother mi binu binu kale mo binu ko mo foke kan wo jeri mo le ko mo ti ni last one ati mo fe jadi won beni jadi won ni mo do bi won mo ni ra do bi won beni ati awon ti ologun bada ton pe awon ologun leko ologun ti ko kan ologun le ni wiye awa yi gbogbo wa atawon ti o wa to pe ikan awon to wa sasoju awon to wa bi lede e so fun awon to wa ni pe kon fun sokoto won ko le thank god ojo bu we are no going back thank you patapata asiko ti wa yi ni o ba gba ominira asha bani o ti ba ni to mo ba kini kan be ni bo tin dun ma oru ma oru e bi o pa ni je kini kan o sinu gbo ka awa na la wa nbe awa ru olorun lasan ni olorun de re awa lomo re ko ni deru ba wa e mo ja beru won gbe won mo gbe fu afun kini e wa le fe gbe wa e n pa wa awon family yi ti won pa wa ti won kidnap awon baba wa atawon anti wa ton se were yi gun mi mo bi to o mo bi won wa ẹni wọn ẹ wọn ní ká fún wọn ní amnesty àbọ̀ amnesty kan olórí ibú nìyí ni ẹ wá kọ́ ìbọn kẹ kọrí sí sàbí tí wọ́n ti ń pa wá tí wọ́n ti ń ṣe yamayama sí wa àwa ta wa ń béèrè òmìnira bá àwọn fámìlì wa lẹ́wà ń dẹ́rù bá.
awati awa n bere o minera fa family wa pe pe pa te n pa wa te n se yama yama e ti to awa la wa n deru ba awa mo kan oro ko le we nsin bayi nsin won tun bere billions lowo joba Nigeria so wa di ba tan ba ko awon mo ti wa nbi ta wa lato jade ni enough is enough o to ge o to ge o to ge o mo kan won ni igbo okawe ori won lo ori won lo je mi bada na de be lo kawe mi bada na de be lo kawe ni suru o jo kawe o lo ko ade kini kini o ta fun yoruba awon didire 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 je won I'm not English man. I'm not fighting for English. I'm fighting my Yoruba. I'm a pitika Yoruba. Yes. You want me to speak English in Yoruba land? English is not my language. To abroad since 2006 to do my business there. Are you the one you are following to talk to my business partner in abroad? To my business partner by myself. Capital, no. I can't speak English for this program. American president wants to talk to me, I will speak with my language. Yes. Pitika Yoruba. Yeah, you know, baby. Baba. I don't need to speak English to get to get what I want from Nigerian government. I need to speak my language. Yes. You understand? Yes. So, what is English? Nothing. Now, you are a professor. Yes. I don't need your money. Yes. I don't need anything from you. Yes. I'm further than school. Yes. So what do you want? What am I want from you? So you want to speak English for what? All my children. This is school. So what do you want to speak for what? All your English will learn about if you come to my gate. You will drop it. No, you will drop it at me. No, you will do my gate, man. English, you are speaking. Do you have a certificate for English? Do you have a certificate for English? I have a certificate for Yoruba. This is my certificate. This is my certificate. I'm going to go to the house. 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 I'm going
Once again, Koiki Media bring the world closer to your doorsteps. Ile Baba wa to Sunday go la wa bayi. Oro leti go lati enu Baba wa. Igo igo sha igo number 1. E ti gbo pe ko si oye kankan ti won to fe je mo ju oye igo sha lo. Koiki Media bring the world closer to your doorsteps. E ma ba wa kale. Oduwa ati da. Yoruba Nation. Yoruba Nation. Yoruba Nation. Koiki Media bring the world closer to your door. Oni so you go see Bibo kill am say wa le yi. Ibi la wa yi. Yoruba Nation. Now. Oni ka so ide wa ide. Yoruba Nation. Yoruba Nation. Yoruba Nation now. Ije fe ile Yoruba. Omi ile Yoruba ta fe. Ije fe omi ni ra. This is Yoruba Nation. Lati orisirisi mama mi nje fe Yoruba Nation kini idi te fi fe ki a gba ominira ile wa idi ti e fi fe ka gba ominira ile wa Koiki Media bringing the world closer to your doorsteps. Ese goni fun eyin ti en ba wa lo ese goni Koiki Media bringing the world closer to your doorstep. Yoruba Nation now. Bola won boda mi bi e ku se e ku ko Ashe, thank you very much. Thanks for watching. Thanks for joining us live. Koiki Media bringing the world closer to your doorstep. Yoruba Nation now. Kin se sere sere mo. A o sere mo, a o seru mo. Eni ti en wo awon ni won je Ade Sunday Igbo. E ti ri lori won. A
de Sunday go o kun lele lati okede le Olorun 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 ko ti need king bi pe se fa mo Yoruba nation won mo pe igangan ni basic pioneer wa wa lo ti o ga wa joko eyin le joko ya ki ma ki mu ja mo pe ki o je wa wa laye te a wa ni le ro ala je ro ni je ku se ni daru ese gan amen ese gan.